Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. BJ is not coming to say what people have been saying. What Yomi and tó bá sample ọwọ́ ẹ̀jẹ̀ tó ní mo fi ọ̀gẹ̀dẹ̀ lé kinní kan fún wọn, mo fi kinní kan pé Karimo sọ pé kinní kan wípé wọ́n lọ jí fóònù àdúrà. Somebody that is leading us to where the evidence was, and you destroy it by putting a post on your Facebook. The full photo of somebody that has the CCTV footage, you put it on your Facebook to say, ẹni yìí tí òun àti Yomi náà jọ ń ṣiṣẹ́. So àwọn tó ń ba gbogbo àwọn nǹkan tó lè rí ti wà sí nǹkan tó yẹ ká ṣe rí justice láti jọ ẹni yẹn. And now she's coming out today. And somebody came to her platform and said, ẹ má jẹ́ ká búra wa, let us be united so that we can do this justice together. Ó jẹ́ ẹni yẹn bọ́, ó ní láti ọ̀dọ̀ àwọn onípàpàpà. And we actually, is she not doing what Muyiwa is doing? Because Muyiwa no justice is Apala, she is now doing the same. She's done the same anyway. She's done the same by telling people nǹkan tó ní àdúrà kan lójú kìíní yẹn nǹkan tó ní yẹn fake ni Yomi fẹ́ fi pawó ni. Ó dájú pé ẹ̀ṣẹ̀ Bukky Jesse ò ní pé ẹ support Yomi, ẹ jáwó fún Yomi. Ẹ̀ṣẹ̀ kan tí Yomi ṣe. Sọ pé nǹkan tí Yomi ní kankan ni mo fi yẹn ṣẹ̀. Gbogbo wọn ẹ̀ṣẹ̀ wọn lè ní mo bú àwọn, wọn ọ̀dẹ̀ lè ní mo ṣe show fún wọn rí láyé mi. Gbogbo wọn ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọn ni pé mo fún Yomi ní support. Bẹ́ẹ̀ni, àyíkọ́ tó ń sọ yìí tí Yomi gbé lọ́wọ́ ẹ̀ lòun náà wá ń kà sí ìtàlẹ́ ní tóun náà wá gbé jáde. Ẹ̀ṣẹ̀ tí Yomi ṣe kò ju pé Yomi is taking the lead, Yomi is taking the fame, the popularity of Yomi is superseding hers. It is just out of envy, out of jealousness. And can we not leave this aside and focus on looking for justice for Baba? If she really loves Baba, she wouldn't be doing fracas to be dragging you on her platform today. If she does really love Baba, she will flash back and think, on my platform, they did not raise a kobo, even though I'm part of those that initiated GoFundMe. But Brother Lati did on her platform, generated a lot of money towards the GoFundMe. If she really loves Baba Mohbad, she will say people left is united. What is the way forward? If she really loves Baba Mohbad, even that clip, ó ti gbé láyé lọ́wọ́, ọmọ yẹn need to run for his life now. Ó dárúkọ OG, wọ́n ti mọ voice ẹ̀ tó ń sọ̀rọ̀. So how can others who have the clips now come out to say, reality, ẹgbà clip yìí o, I want Mohbad to get justice? How would they come out? She could have given it to the barrister himself to say, you are going to the corona, whatever. This clip, give it to Yashitu. And I need to speak to Sashi to get the phone. And yes, they know where the clip is from. They will make sure they eradicate all the evidences which could have led to easy justice for Mohbad. So Kekarawan blaming Muyiwa now. You're telling others to trap. Anyway, Ọlọ́run fún wa ní justice. Nǹkan tẹ́mi kàn wò ni pé tó bá ṣe ń drag Baba, kó máa drag PJ, kó máa drag family wa. Those are the people. Apparently, everybody has seen this coming. So anyway, go ahead, please. Thank you. Thank you very much. Thank you. Bye. Brother T, we share the we share a clip here, so the WhatsApp, so the WhatsApp, it's about my edit. About will clip there, WhatsApp. All right. We'll send you. All right. Take care. Thank you. Bye. Andy. Power tap, Andy Oko Kofi. Oko Kofi. Power tap, everybody. Mr. Easy ni Oko Confio. Anywhere, Timbati Mr. Easy, Timbati Target, cooking Dami Loon, Timbati B, where is your wife? Good afternoon, good evening, wherever you are streaming for. Latisneh, I salute you. Thank you very much. My dear sister, my dear brother. Debbie Onile, Keybox, and the commenters.
Aha, wọ́n ti ń dáhùn ní comment section onílé. I'm not for comfy. Mo ti ń rí wọn jàre ọ̀gá mi. Àwọn olólùfẹ́ mi nìyẹn. Well, we need to be the way I feel what happens today. Today is another darkest day in Justice for Mohbad. Another darkest day in Justice for Mohbad. Bí olúkálùkù ṣe máa ń rí nǹkan, we see it in different ways. You see, from the expose of Bukky Jesse, to me, is late and late and late. Ó ti late. As far if I want to take myself back, April, May last year, ni mo ti jìnnà fún wọn. Mo jìnnà pátápátá. Because I have seen what is happening in that caucus. That is why I distance myself away from them. But having said that, Bukky ti jẹ́ kó yé wa nǹkan tí àwa kan sọ lọ́jọ́ kìíní àná lélẹ̀ pé family wa is not for justice. Tí wọ́n sọ fún wa pé we are bitter soul, we are pain. But nǹkan tó mú Bukky jáde lénìí tó sọ pé kí family wa lọ jókòó is a dullard. He does not want justice. This is where I begin to question myself. I begin to laugh. Tí Bukky bá sọ̀rọ̀, mo fi gbogbo ẹnu sọ. Joseph Aloba ló ń sọ̀rọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. A ti sọ fún yín. Yóò bá jẹ́ bẹ̀ ṣáwá sáàkì Mr. Muiwa, wọ́n ti jọ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Latisneh, mo mẹ́yìn bọ̀ lápò ni. Tó tún wá ń sọ pé power o, ọ̀pá àṣẹ o, ẹni báyìí nìkan tún gbé fún Rich Grace. Ẹ rántí pé Bukky náà, òun ló máa pe bàbá láago kan láago méjì. Bukky ní orí platform ẹ̀, fáǹsì ẹ̀ mélòó ló dáwó sínú GoFundMe? Ẹ jẹ́ ká yá wa ní brain. Ẹ jẹ́ ká yá wa ní brain gbogbo yẹn, kò sí nǹkan tó kàn wá. Anybody tó wá fẹ́ present ẹ̀ fún kó present ẹ̀ fún. Accountability tí wọ́n ṣe lọ́jọ́ kìíní àná, that is not an accountability. It's all rubbish. Àwọn tó dẹ̀ sọ pé kí onílé play voice note, Latisneh kó play voice note. No, this is not the time. This is not the time. Ó ní àwọn nǹkan tèmi náà ní lọ́wọ́ láti last year now tó wà nínú archive mi. Mi mú jáde dì sí now. Because gbogbo èyí tí wọ́n ń ṣe ní side wọn ẹ̀ wọ́n ń ṣe exercise ni. Same. Same. Okay, go see. Mara, go see. That's what I did. Wọ́n ń ṣe exercise ni. Odùmọ̀ṣù ti jẹ́ kó yé wa pé toxicology is free. Autopsy ni wọ́n sanwó fún 16 million. We are not even talking about 16 million. They will do all penny tó wọnúlé nínú account Access and Wema. Owó tí wọ́n gbà lórí Justice for Mohbad, I can tell you for free, it's more than 100 million. Left and right, tó ń wọlé. It's more than 100 meter
tí wọ́n gbà. And mo ti sọ 18 months wa kó má já sásán, kó má já sí asán. We need to do something. And before then, anybody tó bá wá bá yín pé ìjọba kan wà ní dìbì kan, irọ́ ni wọ́n pa ọ́. Kò sí ìjọba kankan nínú ikú Mohbad. Mi ò tẹ̀ lè believe ẹ̀ láíláí. And I'm going to, mo ti sọ kínní lánàá lórí platform kan. Bí family wa ṣe ń jáde tó sọ pé government ló wà nídìí kéèsì Mohbad, irọ́ ni o. Bí family wa ṣe ń sọ pé àwọn big men kan ló pa Mohbad, àwọn ló back Wunmi up, irọ́ ni o. Ṣebí arífá nìyẹn, a mọ̀ pé tí government bá wà nídìí bí nǹkan, tí government tó bá wà nídìí nǹkan, especially a country that is corrupt, kò sẹ́ni tí wọ́n lè pa lẹ́nu mọ́. Ta ni Mohbad now? Ṣebí èèyàn, Mohbad is just a Lagosian, just like every other person. Àwọn kan wá ń jáde, wọ́n wá ń sọ pé bóyá wọ́n fi ṣètùtù politics. Ṣé nígbà tó máa dá Oracle yẹn ní Lagos State, wọ́n ò rí gbogbo èèyàn, orúkọ Mohbad ni Oracle gbé jáde, lọ́ sọ pé wọ́n ṣe fi ṣe ètùtù. Imagine. Ẹ jẹ́ káwọn èèyàn ronú náà. Can you imagine? Wọ́n ní government ló wà nídìí ọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé tí government bá wà nídìí ọ̀rọ̀ tóòtọ́ ní ti gidi, kò sẹ́ni tí government ò lè bá jà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS, bí wọ́n ṣe lọ shoot wọn, tí wọ́n pa wọ́n ní toll gate. Ṣé a gbọ́ nǹkan kan? Close to 200 people, wọ́n die down ni. Now Mohbad, wọ́n wá sọ pé government ló wà ń dẹ̀. Nǹkan tí family wa ń sọ fún wa nínú group nìyẹn. Ó dẹ̀ tún jáde, ó dẹ̀ tún wá sọ́ńtà, a ní ká máa call out government, a ní ká máa call out Sanwó-Olú, a ní ká máa call out ọlọ́pàá. The question is this, tó wá pé government ló wà ń jẹ́ tóòtọ́. Àrífá ló wà mẹ́ẹ̀, ó ti pẹ́ tó ti wà lórí Justice For Mohbad. Kí ló dé? Kí ló dé? Wọ́n kọ̀ ni wọ́n jẹ́. Àrífá, ó yá, wọ́n sọmọ ẹ̀ nílé ayé ẹ̀ tó bá tún tan ring light. Perkins ló wà mẹ́ẹ̀, wọ́n kọ̀ ni. Ṣé gbogbo wọn ló ń lọ sí inquest? Ṣé wọ́n ń gbé wọn ni? Wọ́n gbé wọn náà. Ṣé báwọn ẹlòmíín náà wà mẹ́ẹ̀ tó ń ṣe Justice For Mohbad? Wọ́n pa wọ́n lẹ́nu mọ́ náà. Gbogbo àwọn tó lọ sí corona inquest, wọ́n pèsè corona inquest. Èwo nu yín ló sọ nínú corona inquest pé ọlọ́pàá wà nínú ilé nígbà tí wọ́n gba ẹ̀mí lára Mohbad? Àbí olówó kan wà nínú ilé nígbà tí wọ́n gba ẹ̀mí lára Mohbad? It's all shit, bullshit. Ẹ máa wo driver tó wá sí inquest ní last week. Ṣebí company ló ń bá ṣiṣẹ́? Ṣebí wọ́n mọ company tó lọ rẹ́ǹtì Prado Jeep? Tí government bá wà nídìí kéèsì, tí àwọn big men of Lagos State bá wà nídìí kéèsì, it's one call now. Wọ́n lọ sí company yẹn, wọ́n shut wọn down. Ṣebí driver ló wá sí court tó wá tú àṣírí wọn. Ṣebí nǹkan tó ń sọ fún wa ni pé government ló wà ń bẹ̀. Ṣebí gbà tí Yomi Fabiyi dé, ṣebó gba court order, ó lọ sílé Mohbad. Ṣebí gbà tí Yomi Fabiyi dé, ṣebí ó write petition, ṣebí petition working. Ṣebí nígbà tí Yomi Fabiyi dé, ṣebí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ ní zone 2 àbí wọ́n ṣiṣẹ́, kọ́yé máa parọ́ fún wa. Èmi ń sọ pé gbogbo, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa náà. Àwọn people yóò fẹ́ justice fún Mohbad. Ìtúrọ̀ ni wọ́n ṣe ń cover àwọn ẹbí wọn. Selective justice ni wọ́n fẹ́. Ẹ wo nǹkan tí bàbá ṣe lórí platform lórí Black App yìí. Ó lé tí wọ́n gbà lórí platform Latisneh náà. Ìjọ́ wo ni bàbá dé orí platform yìí? Láti joy how many months? Tí ó bá ti tó èyí ẹ̀ kò dórí platform yìí. That is selective justice. Bàbá ti bẹ̀rẹ̀ selective justice láti orí Black App. Kò tètè yé wa ni. Ó lójú platform tí bàbá ń dé. Ó lójú host tí bàbá ń bá sọ̀rọ̀. Ẹ wo iye tí wọ́n gbà ní QH radio is over 10 meters. Ẹ wo nǹkan tó fi máa yẹn ṣe ń sìn. Ó ti di ọ̀tá bàbá. Gbogbo èèyàn tó bá ti bá ń sọ ọ̀tọ̀ ẹ gbé picture síbẹ̀ ẹ máa dra kan. Ṣebí bàbá ló máa wá sórí live show tó máa sọ pé ọwọ́ kan fẹ́yàn méjì tú àlè. Bàbá tó yẹ kó jẹ́ role model. Bàbá tó yẹ kó jẹ́ role model. Ṣebí bàbá ẹ̀ ló fò jáde tó wá defend Somo.
ṣe bí ọmọ bàbá yìí àdúrà gbẹ̀mí ṣáàdúrà kálọ́ba ṣe bóun ló indict Sómò ṣe bóun ló indict ẹ̀ kí ló wá dé tí bàbá wa jáde tó wá sọ pé Sómò ọmọ dáadáa ni ọmọ pásítọ̀ ni o ẹ jẹ́ ká wò ó náà. All right. ẹ jẹ́ ká Thank wò you. ó ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀ kẹ́lẹ́ omi sọ̀rọ̀ ẹ ṣeun. All right. Paramount. Sam Jojo ṣó fẹ́ sọ̀rọ̀ ni. tí ní sọ̀rọ̀ tán ọ̀rọ̀ wà o ọ̀rọ̀ fún mi o ẹ jẹ́ kí. Veron wá gba Veron. How are you, Veron? Sure. kí Veron bọ́ sókè. Veron ní sẹ́ẹ̀ King of Lion ẹ̀rù ọba wa o má ṣì wá sí wà bẹ́ẹ̀ o má ṣe olórí ẹbí àti Veron sí wà bẹ́ẹ̀ o Veron ní sẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ jàre kí n máa lọ. Veron ni. Kò sí wèrè next week Sunday. Tí n bá máa ṣe géèmù pẹ̀lú ẹ kì í ṣe rush game. Èmi náà gbọ́dọ̀ lọ pe àwọn family meeting. Mo gbọ́dọ̀ tí bá máa mọ́jọ́ sí bá ṣe mọ́jọ́ sí ti orí Yomi Fabiyi ni. Wàá fún mi ní enough time. Ẹ̀yin family wa ẹ má jẹ́ kí Veron náà wá o but àmọ̀ pa máa jẹ ìyànà but ẹ má jẹ́ kí Veron náà wá àgbà àti ẹ̀gbà rárá. A máa ta bíọ́bíọ́ because òun ni King of Lion á ta bíọ́bíọ́. ilẹ̀ ti dájọ́ náà mo wà lórí line tẹ́ ẹ̀ sọ pé next 2 weeks náà. Àti ìdájọ́ wọn akànṣe ń debate ni. Ó fẹ́ nà mí, ó fẹ́ sáré nà mí 5 minutes péré ló máa fi nà mí no mi ò sí. Tí bá máa bẹ play wàá fún mi láyè kémi náà lọ pa àwọn family meeting. kò síwé olórí ẹbí tí ń fọ ojú andy. Veron a máa kojú ẹ jẹ ìparí oṣù Lion. Àwọn fans ẹ̀ Sunday lè ti lọ kásá ṣe next week Sunday. àwọn ẹ fans rí pé Veron ó ẹ̀ kàn fi wá rẹ́rìn. wọ́n ti wá threaten mi, àwọn fans ẹ̀ ti wá threaten mi. ẹ jẹ́ ká ṣeré next week Sunday kò ségèlè. Kò sí wèrè. àánú máa lọ gẹ̀ẹ́sì bá ń lẹ̀ lálẹ́. Kò sí wèrè máàṣì la máa fi gbá kò ṣe boss game máàṣì la máa fi gbá. Ok, ó mọ̀ pé mi ò fẹ́ kó àwọn fans mi sí ìnáwó méjì pọ̀ lẹ́ẹ̀kan náà, mo fẹ́ yanjú ti Yomi Fabiyi. Ọmọ Adéwùnmí bá yín wí sálẹ̀ wọ́n ní let's go jẹ́ olórí ẹbí. Ọmọ Adéwùnmí bá yín wí. Wọ́n sọ bẹ́ẹ̀. ẹ lè kó. Veron táwọn ọmọ mi bá ti sọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́. Ẹ̀rọ máa wọrí mo wà ó yá jẹ́ ká lọ sọ níjọ́ ológun. ṣẹ̀rí ó máa bẹ́tà kẹyọ ti ẹlẹ́gbọ́n yẹn kẹyọ yẹn kẹ wá kó fáǹsì wọn àti tiyín kẹ wá kó wá. ó tẹ́tì yín mo kà advice ni. tó tẹ́tì mi ni. no sọ́dọ̀ á lè tora wọn ni. Veron tẹ́tì mi. irọ́ á lè tora wọn. let's go let's go. ṣé lóòótọ́. Wọ́n náà mọ̀ pé mi ò fọ́ fún ẹ, mi ò fọ́ rárá. ó yá ẹyọ kan fún kan Olúwa ló ní glory idán gangan. Báwo ni ṣe wà? mo wà bàbá mi. Iṣẹ́ takuntakun akúnrí gbogbo tíátà ẹ gbogbo fíìmù ẹ tó ń ṣe là ń bẹ̀ wò. ẹ ṣe gan ẹ má yẹ ká míì sí ẹ̀pọ̀ tá a máa ṣe yẹn lọ́tọ̀ ni ẹ máa bá ṣe lọ ó ti yé yín. All right. àwọn bá ṣe lọ so next week Sunday ó ti lọ bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ bá mi support mi àlàtì o. All right. ó yẹ ó Ẹ ti ti lọ. lọ fans mi next week Sunday fún. Veron tún bá wa polówó. Veron tún bá wa polówó ẹ̀jẹ̀ bá mi support bọ̀dá láti. Wàhálà ẹ̀. Ó kàn ó ń fi mi pa. Ẹ jọ Sunday eléyìí tá a wà yìí ní tèmi àti Bíntín o ẹ wá support mi náà o gbogbo lé ẹ jọ nítorí Ọlọ́run èmi àti Bíntín play ní Sunday yìí. onílé o máa ná Bíntín jàre lọ jókòó máa ná Bíntín. Mama. Thank you ọ̀gá mi mo ti gbà bẹ́ẹ̀ ṣe sọ yẹn àṣẹ ti gùn. Mama. èmi kò máa
dúró ẹ gbàdí tán tó káàsán bá fẹ́ nínú ilé àlùbáríkà yìí. tó bá ẹ fẹ́ káàsán speak o bọ̀dá Latisneh, ẹ kú ètò. àwa ni Ọlọ́run ẹ mọ̀ máa fún yín ṣe o. ìjayà justice lion àwa ni justice for Mohbad ẹ mọ̀ àwa lọ́wájú ni pẹ̀lú ògo Ọlọ́run. àmín a rí justice náà gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ kú àmín wàhálà Ọlọ́run ní ṣe àṣẹ tiwa ń wàhálà. Gbogbo ìgbà tá àmín à ń ti ń gbọ́ yèé sí ayọ̀ láti gbà. A àṣẹ gbà lọ sùúrù yín tẹ̀ ń ṣe náà ni ẹ mọ̀ ṣe o. Sùúrù ní bẹ́ẹ̀ ṣe bínú kódà mo gbà fún yín. Ọ̀gá ni yín nínú ní blọ́gà. Ọ̀gá ni yín fún nínú gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ètò. Ọ̀gá ni yín ẹ mọ̀jọ́ ọ̀gá fún wọn ni. Àgbà àmín àwọn òrànù tí wọ́n ń bu yín ẹ fi wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ fi wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ ẹ kódà ẹ mọ̀ gbọ́ tiwọn tí yín tẹ̀ ń ṣeun náà ní kẹ́ kọjú mọ́. Ọlọ́run bá láàánú yóò fún wa ṣe délẹ̀. A rí justice gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ti mọ̀ fẹ́ fún náà. ẹ ṣe pss Sára ẹ mo fẹ́ sọ lọ lẹ́ẹ̀kan jìnnì now bóyá tó bá yá bóyá kò dẹ̀ ní yá bóyá ó dẹ̀ lè pẹ́ bóyá kò dẹ̀ ní yá bóyá ó dẹ̀ lè yá bóyá ó dẹ̀ máa pẹ́ kí ló dé pathologist ìwọ yẹn náà fún dágbére ara ẹ̀ sì máa nǹkan tí mò ń sọ ni kò Yorùbá yẹn ò yé mi gan fúnra mi fẹ́ sọ ni but pathologist tí wọ́n gbé wá máa gbẹnu sí máìkì ó lè wá yá ó lè wá pẹ́ mi ìmọ̀ tí mo ṣe máa ṣe mú Yorùbá yẹn lẹ́ni tí pathologist yẹn bá gbẹnu sí máìkì Mr. Lati nǹkan máa dàrú nǹkan máa dàrú gan nǹkan máa dàrú o nǹkan máa dàrú tí pathologist yẹn bá ti lè sọ̀rọ̀ ó dẹ̀ máa sọ ọ̀rọ̀ kan bàbá Mohbad jẹ́ kí n advice yín àṣàgbàlagbà tó bí mi lọ́mọ tó máa advice yín bí ọ̀nkù lẹ lè jẹ́ sí mi ohun tí ẹ bá mọ̀ ẹ tètè lọ jẹ́wọ́ ohun tí ẹ bá mọ̀ lórí ọ̀rọ̀ owó ẹ tètè lọ jẹ́wọ́ tí owó ṣe ń wọlé tí owó ṣe ń jáde kò séyìí tó ṣẹ̀yìn yín you are the signatory to that account. Mo ń fi gbogbo ẹnu fi sọ ni mo ń fi gbogbo ẹnu mi fi sọ you are the signatory to that account. Gbogbo penny kò sí 50 kọ́bọ̀ tó ń jáde nínú account yẹn tí Joseph Alọ́ba ò mọ̀. Kò sí 5 kọ́bọ̀ tó ń jáde láti account yẹn lọ tí Joseph Alọ́ba ò mọ̀. Ẹ sọ pé ẹ san 30 million bàtẹ́ máa ṣe accountability ẹni 30 million lẹ san fún autopsy àti toxicology. Nígbà tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní fọ́ lójú ẹ tún ní kò ń ṣe 30 million mọ́ ẹ ní 16 million ni 14 million tó kù ń bolẹ̀ ẹ kó sí ọwọ́ ta lẹ tọ́jú ẹ̀ sí. Tí pathologist bá jáde ń sìn tó bá sọ pé ẹ san 16 million fóun ní pé 3 million lẹ sọ fóun 30 million tó kù ọwọ́ ta ló wà. Mr. Lati kan tó gbé yín ní gógó ẹ̀jẹ̀ ń já yín ní nǹkankan. Nothing was sent to Europe. Nothing was sent to Europe because nígbà tí pathologist yẹn lọ tó mú nǹkan tó fẹ́ mú lára Mohbad tó ti test ẹ̀ tó ti ṣe test sample wo ló tún wá fẹ́ send sí Europe ṣé nígbà tó ń yọ nǹkan lára ẹ̀ ṣó yọ méjì ní àbí mẹ́ta ló yọ ni ṣó yọ ìkan pamọ́